Olúwabùnmi kú ọdún aya Balógun kú ìyèdún o lónìí ló padọ̀tà nílé ayé mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó jẹ́ kó rọ́dún àádọ́ta mọ̀ ló pé o àádọ́ta mọ̀ ló pé àádọ́ta mọ̀ ló pé o àádọ́ta mọ̀ ló pé èrò ẹ bá mi kọ́mọ ègún ní Bàdágìrì àádọ́ta mọ̀ ló pé òye kàsálà tàgbà mọ́ màmá gbé kàsálà tàgbà mọ́ màmá gbé Olúwabùnmi ló ṣàdọ́ta láyé kàsálà tàgbà mọ́ màmá gbé ikú òjijì má màmá pa o kárùn òjijì má màmá ṣe àyà wọn ní Ìbàdàn má lóhùn sọdún o kàsálà tàgbà mọ́ màmá gbé ègún létè ǹtẹ ègún létè Olúbùnmi ló lè lọ́dún o ègún létè ǹtẹ. lóhùn lóhùn là á máa bí sẹ́yẹ o lóhùn lóhùn là á máa jànà òrò lóhùn lóhùn là á mọ̀ fàfà ìdí igi là ń bá eégún òní jáde kó mọ̀ ní baálé rẹ̀ kú èmi Àdùkẹ́ tún ti dódèrè mo tún gbé kínní ọ̀hún débi lónìí mo wá rí bà fọ́ ọlọ́run ọbọ̀bà kọ́dá ayé ọba ṣẹ̀dá ọ̀run mo ní mo mọ̀ pé wá o mo sì mú yìn mí wá ọba ńlá pátápátá ọlá porogodo ìmọ̀ ọba tó wọnú kẹ́tẹ́kẹ́tẹ́ bálámù tó jẹ́ ọmọ fọhùn bí ènìyàn arúgbó ọjọ́ àdàgbà mọ́ pààrọ̀ oyè ọpẹ́ mi máa rẹ́ nítorí ta ni mo fẹ́ ké pé lẹ́dùnmáre báyìí ná mẹ́bí nítorí Olúwabùnmi ni aya Balógun nìbàdàn tó lé lọ́dún kan lónìí Olúwabùnmi lónìí ló padọ̀tà lè gbà wọn bàbá tó bí ọlọ́mọ òkú ọdún Olúwabùnmi tá a bí ní ọjọ́ kọkànlélọ́gbọ̀n oṣù kẹta ọdún 1971 náà ni ó ti ṣèyí náà orógbó àyájọ́ ògbóbi ábíkú dànù lórí rẹ̀ Adébọ́lá ìyá ayẹmí ló rán mi débi ó ní wá bá mi papọ̀ mẹ́pọ̀ rẹ̀ o arẹwà lóbìnrin èyí fún yòówó ọmọbìnrin rọ gbọ́dọ̀ ó ní wá bá mi pé e wá bá mi ṣàkórí rẹ̀ ohun apọ̀ mẹ́pọ̀ rẹ̀ ti rọ̀ lárogun lọ́gọ́ obìnrin mo ní tọkọ rẹ̀ níbẹ̀ yóò bá jáyà mi a sì mọ́ jálé mi gangan aya Saheed gbéra nílẹ̀ òdìdí ó ti sọdún èyí náà wá ṣe tẹ̀mí tówó tọmọ ta kú ti ṣe balẹ̀ ọ̀rọ̀ Olúwabùnmi oyin ṣe tiẹ̀ nínú afárá àfìbòjọ́ ṣe tiẹ̀ nísàlẹ̀ èrún ṣe tiẹ̀ lágìyàn ó ṣe iná wà tún ṣe tẹ̀mí lọ́la ṣọba dání wáyé mo ní ìwọ onírùn wo níta ìwọ òní mo ṣoṣo nímọ̀ ọ̀tọ̀mọ̀tọ̀mọ ó ní wá bá wọn pìtàn rí pé ó ti lówó rí láṣọba dání wáyé lónìí ló padọ̀tà lè ka wọn bàbá tó bí ọlọ́mọ ọmọ ègún Bàdágìrì ni mo ń pè rí lọ́wọ́ òkú ọdún ó sì kú yèdùn eyín funfun nínú bí ẹgbòhu arìn gbẹrẹgbẹrẹ bí ẹni ẹgbẹ̀rún ẹgbẹ́ ọmọdún ẹni tó fẹ́ kí ló fẹ́ kí o kárẹ̀ láyàgún lẹ́yìn jù mo ní ìmúlẹ̀rẹ́ ńlọrọ̀ mi débi Adébọ́lá ìyá ayẹmí ó sà ní bá mi kí bá mi sà á bá mi pè é kórì rẹ̀ òwú wàá gbọ́ láyé wàá tọ́ láyé ìwọ ni mo sì láṣọba dání wáyé ó ti sọdún ọdún wẹ̀ iná wa máa lékún nínú owó wa máa lékún nínú ọlá wa máa lékún ní àìtètè kú ti ṣe balẹ̀ ọ̀rọ̀ Olúwabùnmi aya Saheed Balógun nìbàdàn ó máa ní rárìn sọnù nínú ààyè mọ̀mọ́ Olúwafọyín sáyé mi mọ̀mọ́ Olúwafayọ̀ sọ́lá mi mọ̀mọ́ Olúwafọlákún mi ìwọ mà ní mọ̀sáré ọmọ láṣọba dání wáyé Olúwabùnmi kò sí bó bá ti pẹ́ nílé ayé tó ní mọ̀sáré ọmọ nífọwọ́ rẹ mẹ́wẹ̀ wá gbọ́mọ̀ sí wá gbọ́ bí olúgbogbo ti ń gbọ́ wá gbọ́ bí àgbà kan nílùú bàbá tó bí ọlọ́mọ gbogbo wọn gbó títí wọn fowó sóńdè lọ́rùn àwọn ọ̀rẹ́ kórìí kò sùn rẹ tún rán mi débi ìmùlẹ̀ rẹ Adébọ́lá ìyá ayẹmí wọn lọ́mọ bẹ́ẹ̀ ní ọbẹ̀ ní ìbẹ̀sọ̀ abẹ níbẹ̀rí òlu dúpẹ́ àyà káká ọ̀rẹ́ rẹ ní ìmùlẹ̀ rẹ ní ẹjọ́ ń jẹjọ́ ń mu ní ẹjọ́ ń lọ́jọ́ ń bọ̀ lọ́jọ́ rírí jẹ lọ́jọ́ àìrí jẹ ọlọ́mọ ni rohun gbé sọnù bí ó ṣe bí ọmọ ìyá ẹni ọlọ́mọ lọ́rọ̀ ó sì mọ̀ bọ̀ ọ̀rẹ́ ikú nípa ọrọ̀ oníṣẹ́mi rẹ̀ ìyá wúrà ọlọ́mọ ni gbọ́mọgbìn bí iṣu Olúbùnmi o ọmọ màmá ìjọ nílùú Ìpara àbúrò pàṣẹ tó dolóògbé níjọ fi kọ́lọ́ ń dẹ̀lẹ̀ fún nínú rẹ̀ àbúrò Anna Ọlájúmọ̀kẹ́ tí
London wọ́n gbọ́ apá yóò ní ká ọ ìwọ ọmọ ní tẹ́lásì ọba dání ìwàyè wọn lásọ yìí yóò ní fàáyà. ó ti sọdún èyí náà ò ní mọ̀ ṣoṣo onímọ̀ ọ̀tọ̀ ọmọtọmọ. ẹ̀gbọ́n Akínyẹmí ti ń bẹ ní Manchester ó pẹ́ kí n máa kí ọkọ̀ pẹ́ láyé. Olúwabùnmi Manchester ló ń gbé ìpara rẹ̀ mọ̀ ló ti ṣe kékeré. ọmọdé àná ti wà pádọ̀tà nílé ayé ó ní rẹ̀lẹ̀ ó mọ̀ ọ́n ga ni. ilé rẹ̀ á máa tutù fowó á máa tutù fọlá á máa tutù fún dùnkún lórí ohun gbogbo tó o bá dáwọ́lé. dẹ́kun jẹ́ mọ́ fi ìrẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ ó dẹ́kun bá dágìrì nílé àwọn bàbá rẹ̀. ọmọ ẹlẹ́gbọ́n májà dín ní wọn kò kí àwọn bàbá tó bí ọlọ́mọ. ọmọ wíṣùtà mẹ́nu òfin àbíọ́ àbí kílákílápà àbí mọ́ra dùnú kúkú payapaya àbí náà dù ó tún ẹ̀pà dùtà láwùwé. egun alẹ́ tání ìyẹn ọba kàrẹ́ ìyẹn abara funfun. Olúwabùnmi o ọkà abara pààyípààyí. máa ń gbọ́ bí mo ti ń pọ̀ kí àwọn bàbá tó bí ọlọ́mọ. ẹ̀yin ló mẹ́sàn-án lẹ́sàn-án kúkú yẹn ni. bí ìkànnì tẹ̀ni agbọ̀wọ́ sọ̀kòtò yọ mẹ́ẹ̀nìyàn. bí o bá fúnni lọ́rùn ẹsẹ̀ àti máa fúnni ní pọ́npọ́ tán. torí mọ́ ń dẹ́ lòun tó bá jẹ́ tẹ̀ni a máa rí lára ẹni. Olúwabùnmi ayọ̀bá lákùnjẹ́ máa fi ìrẹ̀lẹ̀ àwọn ọkọ rẹ̀. Ìbàdàn nílé Olúyọ̀ lẹ́mọ̀ jẹ́ mi yóò máa fi karahun fọ́rí mu. Ìbàdàn má jẹ́ àmọ̀ jẹ́ ìtọ́kára àwájú lẹ́rú. Olúyọ̀ lẹ́ni wọn o ayọ̀bá lọ́gùn dòdò ń dáwà. ọmọ àgbọ̀ sásá ogun mọ̀mọ́ sámọ̀ gbọ̀yàyà ogun mọ̀yà. Ìbàdàn kúrẹ́ bẹ̀rẹ̀ kọ́ tó wọ́n ni wọ́n kọ́ kí àwọn ọkọ rẹ̀. ẹlẹ́yẹ lẹ́lọ́mi tẹ̀rù tọmọ láyé kọ́ mu. Olúwabùnmi máa ń gbọ́ àṣejìrẹ́ lómi ẹ̀bùnmùbùwẹ̀ nílẹ̀ Ìbàdàn. mo náà wá ní wálé ayé mọ́ lárùn kankan lára ìjà gbọ́rọ̀ láàrùn Ìbàdàn. òpó ọdún ó sì kú yèdú ọmọbìnrin rọ̀ gbọ́dọ̀. lónìí lọ padà tà lẹ́gbàá wọn bàbá tó bí ọlọ́mọ ó ní mọ̀ nira. ikú ló bá ń bẹ lóde Olúwabùnmi mo yà á fún ọ. àrùn ló bá ń wá ọ̀bọ̀ wọlé lásì ọba dání ìwáyé kò ní bá ọ nílé. ó ti sọdún ọdún èyí náà wá ṣẹ̀tẹ̀ mi tówó tọmọ ta ikú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. mo ní Adébọ́lá ńlọrọ̀ mi débi ìyá ayẹmí. ó ní kí n mọ̀ pọ̀ mọ̀ sá mọ́dún mo láládùn kẹjà ta lè mi jẹ́. Olúwabùnmi aya Saidi Balógun igba ọdún kan. wìnà kóra yínú ẹ̀mí kàkà bọ̀wọ̀rọ̀ púpẹ́. òkìgbọ̀ ajọ́ mẹ́pà náà mẹ́kúnnù. wèyíwé ẹjọ́ ẹ̀tọ́ náà mẹ́ wèyíwé bọ̀ àkàdó wọn sálọ.